àgbàdo tàbí ọkà, àgbàdo, ọkà. Ìgbàdodo làgbàdo gbani, ìgbàdodo ni àgbàdo ń gbani. Egínrin àgbàdo tàbí gìrìngìn àgbàdo. Háhá, háhá àgbàdo. Ìrùkẹ̀rẹ̀ àgbàdo, kóro àgbàdo tàbí wóro tàbí ewóro tàbí ehóro àgbàdo. Ọlọ́mọ-ṣíkàtà baba àgbàdo, ọlọ́mọ-ṣíkàtà baba àgbàdo. Kùkù àgbàdo, kùkù àgbàdo. Erín ìgbàdo tàbí erínkà. Pòròpórò àgbàdo, pòròpórò tàbí ọ̀pá, ìyẹn ni igi àgbàdo fúnra rẹ̀. Yorùbá mọ Oòduà, ọmọ Yorùbá mọ Oòduà.